emi lo wa mu e to run ju nu po bayi ini oto ke eyan mo run ju run so amo bi mo se love re si ni to lo ba fun mi ni ori ofe lati pada si ile aye iwo ni nba to yan ofe na sa ni sa e epo ara ba ku ewe mi ati e ba da ko se pe ile aye la wa o mo baba se mo se love in the year ka ki o to si ni eyin ara mi ara mi ara mi emi ti gbo e ti gbo e ti gbo e eyin ni anfani anfani ati meji fun meji ah olorun mi mo se ti le dun okan mi mo se ti ni mo fe mi lo mo se ti mo iku olaye ade o mo se ti mo fi olorun mi talu oh my god it's a pity for you. But then you want to move aboard again. Shall I have me? Oh, Evan, sorry, be a silly Kimaron Bajare. You got a trust man, man, Adam. Ah, oh, Billy. Oh, Billy. Young Batam Pijari. Shank, go with. Ah, adio. Did you lose? I want to see you.